Hello, this is Jammal Anibaba. Today is December 12th, 2023. I got a request to do the Talking Drum translation on a wonderful production by Yusuf Olatunji and his lead drummer, Shola Sani, volume 7. So I'm gonna tackle it, but I want to apologize in advance if I get carried away sometime with the lyrics, because with Yusuf, great work, it's hard sometimes to compartmentalize and just stay in the drumming lane without drifting into the lyrics lane. So I'm apologizing in advance if I do that. Okay. Let's go on the journey of volume 7A by Yusuf Olatunji, the lead singer and the leader of the band. And the lead drummer is Ishola Sani, one of the greatest drummers in Yoruba history, in my opinion. Ó ṣèrù bámbám, àjànàkú, ó ṣèrù bámbám. Mèmúdù, àjànàkú, ó ṣèrù bámbám. Well packaged individual, physically well packaged, ó ṣèrù bámbám. Ìwé ẹṣin kìí ṣe déédéé. Ọjọ́ ayọ̀ mi. Ìyàwó mi máa jàjà, ìyàwó mi máa jàjà mọ́. Tá bá jà náà ta ló máa là wá lẹ́jọ́. Ìyàwó mi máa jàjà mọ́. You guys want to hear a confession? This drum line tortured me for a while. It tortured me for a while. Then you get, okay, he's saying this here, he's saying this there, he's saying this there, and then you put the pieces together, a piece together. Then you remember that, oh, I've heard that line before in the lyrics. Boom. Then you connect the dots. As long as you trust your inner hearers and you don't force your do re mis. So I'm going to pull it back a bit for you guys to hear it again. Ìyàwó mi máa jàjà, ìyàwó mi máa jàjà mọ́. Tá bá jà náà ta ló máa là wá lẹ́jọ́. Ìyàwó mi máa jàjà mọ́. So my fast saying there for you guys to rehear. Ọmọ Bọ́ládé bàbá Súnmọ́lá. Ìró ẹṣin kìí ṣe dédé. Ìró ẹṣin kìí ṣe. They're not exact. Ìró ẹṣin kìí ṣe dédé. It's not exact. The tale of two horses can never be exact match. Ìní ó lọ ìtàkùn. Tó ní kérìn máa ra lọ. Tòun tẹ̀rìn ní ó lọ. Tòun tẹ̀rìn ní ó lọ. Ìtàkùn
tó ní kérin má re àlọ́, tòun tẹ̀rín ni yóò lọ. Àlọ́, the mystical home of elephant in the Yoruba literary corpus. The idorated version, tòun tẹ̀rín ni yóò lọ. Ìtàn tó ní kérin má re odò, tòun tẹ̀rín ni yóò lọ. Ìtàkùn tó ní kérin má re àlọ́, tòun tẹ̀rín ni yóò lọ. The climbing plants that tend to want to obstruct the route of the elephant on elephant's way to his or her mystical home called Allah. He doesn't even feel it. It's not even like a cobweb, the way cobweb is to human being. The elephant he just go through it. He's not going to do a walk around. He's just going to go through it. Tòun tẹ̀rín ni yóò lọ. Ìtàkùn tó ní kérin má re àlọ́, tòun tẹ̀rín ni yóò lọ. Ìrẹsì kì í ṣe déédéé. Still, two different horse tails. They're not exact match. The probability is very, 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 very low. Mudu, Abolade, Ajanaku, Memudu. Ọ̀kan ṣinṣin, Abolade, ọ̀kan ṣinṣin, ọmọ Abolade, ọ̀kan ṣinṣin sọ́mọdé lẹ́nu is the full sentence of ọ̀kan ṣinṣin sọ́mọdé lẹ́nu. Yoruba, little by little piece. They were eating. See their favorite little kids. Adio, wah. The kids to know. And the kids run. Ọmọ tí ìbí bá tọ́, that extended family raised, a máa kọ́ ṣinṣin sí lẹ́nu. Ọ̀kan ṣinṣin sọ́mọdé lẹ́nu. Kasumishola, he beat that similar drum for Ajibabi, ọ̀kan ṣinṣin sọ́mọdé lẹ́nu. Oreku, wá gbà. Then you run back. The little kids will run back and playing again. Remember, ọmọ tí bí tọ́ ni different extended family members, grandma, paternal grandma, maternal grandma, aunts. Bolagade. So each of them may call maybe the name they gave their baby. Ìfàánú. Ọ̀kan ṣinṣin sọ́mọdé lẹ́nu. Ọ̀kan ṣinṣin. Ìmúdù. Àjànàkú. Oyèbádé. Ọ̀kan ṣinṣin. Someone, meaning is a benefactor. It's a benefactor. Ìnàkú. Ìmúdù. Ọmọládé. Ọ̀kan ṣinṣin. Ó ṣèrù bámbám. Oyèbádé. Ó ṣèrù bámbám. Àjànàkú. Ó ṣèrù bámbám. Òní kò ní ṣàkápò ẹkùn. Dámi. Ariwo màjẹ̀sí kò gbọ́dọ̀ pa lákàrà. Dámi. Ariwo màjẹ̀sí kò gbọ́dọ̀ pa lákàrà. Dámi. The cry of, my turn, it's my turn. Never frustrate or kill a bean pie seller, because it's a simple principle of economics, supply and demand. The supplier always wants demands. Never get frustrated by a lot of demands, because that will help the margin of her profitability.
Dami, ariwo màjèṣí is youth. Kì í palákàrà. Dami. Ṣe dédé. Ìrẹsì kì í ṣe dédé. Ṣé kì í ṣe dédé? Ṣe dédé. Yóò ṣe ní mi. Àkànjí yóò ṣe ní mi. Ìmọ̀ràn ẹ̀dá ni ebi ni yóò pa lágbájá kú. Ìmọ̀ràn ẹ̀dá ni oyè bá dé. Ìmọ̀ràn ẹ̀dá ni ebi ni yóò pa tàmọ̀dùkú. Ìmọ̀ràn ẹ̀dá ni Ìbàdàn ló mọ̀ ó mọ̀ láyípo. Ó mọ̀ láyípo. Ìbàdàn ló mọ̀ ó mọ̀ láyípo. Ọmọ láti wọ́n. Ó dúró gèdègbè ló dúró, kò bólòṣì ṣe pọ̀. Ó dúró gèdègbè ló dúró, kò bólòṣì ṣe pọ̀. Ó dúró gèdègbè ló dúró, kò bólòṣì ṣe pọ̀. Yàrá sólò táǹkì nìyí dìgbòlugi ènìyàn. Táǹkì nìyí dìgbòlugi ènìyàn. Táǹkì nìyí dìgbòlugi ènìyàn. Táǹkì nìyí dìgbòlugi. Irascible individual acting like a mad dog. Dìgbòlugi ènìyàn. Mad dog individual. It's not acting properly in a setting. It's not behaving according to the protocol. It's acting irascible. Táǹkì nìyí dìgbòlugi ènìyàn. Kí ló dé tẹ́ wá sí irú bí tá ti ń ṣe nǹkan báyìí? Táǹkì nìyí dìgbòlugi ènìyàn. Táǹkì nìyí. Ó jẹ́ dání. Àdáyé tán inú ń bí bàbá wọn. Ó dàbí ìka sọnù. Irọ́ ni. Ó dàbí ká kú sọnù. Irọ́ ni. Àdáyé tán inú ń bí bàbá wọn. Ó dàbí ìka kú sọnù. Irọ́. Meaning with the ban on the scene now, with the trending ban, the haters could go pee on the rope. Àdáyé tán inú ń bí bàbá wọn. Ó dàbí ká kú sọnù. Irọ́. Then he came back with irọ́ ni. Ọlárẹ̀wájú aláàjì Ọlárẹ̀wájú ọlọ́lọ́ lẹ́nu èké sọ. Ọ̀run òkúrú ẹ má bẹ̀rẹ̀ fún. Tẹni tó kú tolúwa rẹ̀ ló pé. Ọ̀run, where people go after they die, it's not that low that you should be burning to get underneath it. Meaning, live your life. Don't work yourself up perpetually. Then you're full of anxiety. You can't really live to your fullest. God created human beings to live in pursuit of happiness and live good. But don't be so worked up and you're constantly having anxiety. Ọ̀run òkúrú ẹ má bẹ̀rẹ̀ fún.
Some iterative versions say, ẹ má bẹ̀rù fún. No, ẹ má bẹ̀rù. Ọ̀run òkúrú, ẹ má bẹ̀rẹ̀ fún. Don't be constantly be worry. Something's going to go wrong. Oh, I can't worry about it. Ọ̀run òkúrú, má bẹ̀rẹ̀ fún. Tẹni tó kú, tolúwa ẹ̀ ló dé, or tolúwa ẹ̀ ló pé. Yoruba will say àkọọ́lẹ̀ ni. Ọmọ ọ̀nù ayò jayé. Ìrẹ́pọ̀ pariboto riboto pariboto riboto. You guys see how he set that drum? Pariboto riboto. So he sets it first to lock in with his muscle memory and his finger. Then he came with pariboto riboto, pariboto riboto. The full sentence with pariboto riboto, mo gbọ́mọjó, but he didn't beat mo gbọ́mọjó. He just pariboto riboto, pariboto riboto. Ẹni ká lè jókòó lọ, ẹ fi ṣàṣàrà bàgbó. Ẹni ká lè jókòó lọ. It's time for the unwarranted guests to leave. Ẹ ti ṣàṣàrà bọ inú àgbo. Ṣàṣàrà is ìgbálẹ̀ ṣàṣàrà, the hard harder broom. The softer broom they use for sweeping the house, the floor on the house. But the harder broom, ìgbálẹ̀ ṣàṣàrà or ṣàṣàrà, they use it to chop vegetables when they're cooking it. Is their blender. The same way now, modern days, you put your ingredient in the blender and you plug it in and you blend it. Back then, they have their leaves in the pot, they're cooking it, and then they have their clean igbale shachara and they chop it, and then as it's cooking. That same hard igbale shachara, they use it when there's pandemic in its society and they need to ward away the disease or the evil spirit. So they prepare the concoction in the pot, and then they put the igbale shashara, they dip into it, and they go around the town and spill into the air to ward off the pandemic or epidemic or diseases or whatever it is. You may laugh. You might think, oh, that's way out there. But if you live in Western world, and then West Nile virus or West Nile disease carried by insects or mosquitoes or whatnot, you know what their municipality government would do is they prepare their concussion medication, and they fill in the tank, and they put it on the chopper, small plane, or sometimes they use helicopter, but mostly they will use chopper, smaller plane, and they fly over the neighborhood and they spray the neighborhood. Similar concept. So don't belittle the Yoruba culture. Ọgbọ́n pọ̀ ńbẹ̀. Let's go. Kálejò kó lọ, ẹ ti ṣàṣàrà bàgbó. Ward off the evil spirit of unwanted disease.
bó bá ti rí ní kẹwí. Ọ̀rẹ́ méjì bó bá ti rí ní kẹwí. Àlá kì í bọmọ lẹ́rù kó má lè rọ. Bó bá ti rí ní kẹwí. Sometimes àlá kì í bọmọ lẹ́rù kó má lè la. That's the modern day. But in the old days, kó má lè rọ. Àwọn máa ń rọ àlá ni. Meaning you repeating your dream and you telling people, oh, this is what I dream about. So when that process of you telling other people is called onro àlá. But modern day now, fast forward, mo ń sọ àlá tí mo lá. Àlá kì í bọmọ lẹ́rù kó má lè la. But àlá kì í bọmọ lẹ́rù kó má lè rọ. Rọ is when you're dreaming, when you deep sleep, you can't be too scared to dream. You can't be too scared to dream. Rọ àlá. But now, modern day is a la, Allah. So it's never too late. Once you're asleep, you're not as scared because most of your conscious, you're in a subconscious zone. So Allah kì í bọmọ lẹ́rù kó má lè lá yẹn. Or Allah kì í bọmọ lẹ́rù kó má lè rọ àlá yẹn. Without the kid can't be too scared that the scared will overwhelm him or her from dreaming. That's what that drum is talking about. Allah kì í bọmọ lẹ́rù kó má lè rọ. Bá ẹ kò ní jẹ́ òràrùn ọmọ. Lẹ́dà ìyá ẹ kò ní jẹ́ òràrùn ọmọ. Gbẹ́rẹ́ òràrùn ọmọ. Gbẹ́rẹ́ elékèké bàrà náà kì í bá wọn rárùn. Ìrẹsìn kì í ṣe dédé. Kì í bá wọn láyé oníláyé. Ìrẹsìn kì í ṣe dédé láyé. Kò ní jẹ́ mi ò lè jẹ́. Ohun tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ èmi ò lè fi sẹ́nu. Mi ò lè fi sẹ́nu. Ohun tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ èmi ò lè fi sẹ́nu. I won't eat it. Whatever is harder than banana, I won't eat it. Meaning, whatever is not cost effective for me, I won't touch it. It's going to create hardship. It's not worth eating it. I don't indulge in it. Whatever is not cost effective, I won't indulge in it. I'll stay away from it. Ìrù ẹṣin kì í ṣe déédé. Ìrù ẹṣin kì í ṣe déédé. No two horses tail an exact match. Ìrù ẹṣin kì í ṣe déédé. Bákan náà kọ́ la ṣe mórí wáyé. Two human being comes to this world with exact fate of future. There are going to be variables that will make it not to be exact. They could be born by the same mom. They could even be twins. And those twins went to the exact same primary school, exact same secondary school, exact same university. They're not going to come out the same. One will turn out to be an engineer, the other one will turn out to be a doctor. Because ẹni tó mọrí wọn, the creator, according to Yoruba's thinking, the creator already assigned certain things to each individual. Whether they live up to that, their potential is in the hand of other variables they will come across on their journey of life.
But nobody comes with exact, come out into this world. Exact. No. Mórí wáyé, bákan náà kọ́lá mórí wáyé. Níbo nílé? Ìjẹ̀bú nílé. Ìjẹ̀bú nílé. Níbo nílé? Ìjẹ̀bú nílé. Ore ló pé ìkà òkè ẹ̀ máa ìkà o. Ní ẹ̀ máa f'ojowu meji d'ile. Don't put two jealous women under the same roof. Meji d'ile. Ẹran ni ó ṣe lùkọ́ àmọ́ jẹ́. Yàní bí wàásì júdí. Wákàtàrí ibi wàásì júdí. Wákàtàrí ibi wàásì júdí. Islamic verse 96, chapter 96, verse 19. Surah to Alaq, the cloth chapter. 96, verse 19. Wákàtàrí ibi wàásì júdí. Humbly bow and approach your Creator, your Lord. Ọ̀rọ̀ ilé ayé àsùnwọ̀n. Ìwọ kọ́ ló dá mi kí o tó sọ̀rọ̀ bí Elédùmarè. Ìwọ kọ́ ló dá mi. Stop talking down at me like as if you are my creator. Don't do it. Korogbo mo korogbo mo kobi. Mo korogbo mo korogbo mo kobi. A package orogbo and a package obi. Orogbo false kola nut. It's solid. It doesn't have compartment. It's just a solid nut. Obi has compartments. It could be 3 parts that will join together and you see the lines. And you could pull it. Sometimes it could be just 2. Orogbo ní awẹ́, but obi ní awẹ́, obi. It's compartment. Mokoro, they use them in Yoruba ceremony. So he said, Moti korogbo, moti ko obi. I'm ready. Now he's going to sing about Okerayi. Ikude, ikudoro, ìdí ẹlẹ́yin ò ní gbọ́. Okerayi lọ, Ọlọ́run ò lọ. Ọlọ́run kò dẹlẹ̀ fẹ́nìyàn rere. Ikú bòhun rere jẹ́. Ikú bòhun rere jẹ́. Ẹni tó tẹ̀bà sílẹ̀ tí kò dúró fi jẹ́. Ikú bòhun rere jẹ́. Ikú bòhun rere jẹ́. Ẹni tó tẹ̀bà sílẹ̀ tí kò dúró fi jẹ́. Jẹ́ tàì jẹ́. Ikú bòhun rere jẹ́. Ẹni tó tẹ̀bà sílẹ̀ tí kò dúró fi jẹ́. Rere jẹ́. Okerayi tẹ̀bà sílẹ̀ kò dúró fi jẹ́. Ikú bòhun rere jẹ́. Ikú bòhun rere jẹ́. Júdí.
Okerayi lọ, Ọlọ́run ò lọ, Ọlọ́run kò dẹlẹ̀ fẹ́nìyàn rere. That's Islamic influence too. So when Prophet Muhammad died, the followers were distraught. The next in command was Abu Bakr. And Abu Bakr was the one that came out step to confirm the Prophet's death. And he told them, yes, your Prophet Muhammad has died, but God hasn't died. But God never died. Prophet Muhammad has died, but God never died. May his soul rest in peace. So in the Yoruba Muslim drum beat, they will use it. So died. God hasn't died. May his soul rest in peace. In this case, it's singing about Okerayi. Okerayi lọ, Ọlọ́run ò lọ, Ọlọ́run kò dẹlẹ̀ fẹ́nìyàn rere. May his soul rest in peace. Hey. Latifu, ọmọ lásùn ń bọ̀, ó ṣe bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe, ó ṣe ọmọ lásùn ń bọ̀, ó ṣe bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe, ó ṣe. Meaning Latifu Olatunji did a lot when Okerayi died, and they had to do all the preparation. So Kasumi Jola was thanking him with his drum beat. Latifu, ọmọ lásùn ń bọ̀, ó ṣe bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe, ó ṣe. He was showing their gratitude for the role that Olatunji played during the Okerayi's demise and ceremony. Odigba, ọmọ Okerayi relé, bẹ́ẹ̀ lọmọkùnrin ń ṣe, ó ṣe rere. Yusuf, man. Listen to the lyrics. Iku pa abiri abiriku. That's all Yoruba lines. Iri abiri rọrùn o, ohun rere jẹ́. Okerayi tẹ̀bà sílẹ̀, kò dúró fi jẹ́, ikú bohun rere jẹ́. All this time, Yusuf was saying, Okerayi. Now, Yusuf came in with the abbreviation version of the name. The inner circle called him Okerayi. Okerayi. As he's coming in with the lyrics, Kasmu was beating Okerayi. Really? Okerayi ti kú mo gbọ́. Wàhídì. Okerayi ti kú mo gbọ́. Okerayi really mo gbọ́. Okerayi ti kú mo gbọ́. Okerayi really mo gbọ́. Wàhídì. Is that so? Mo gbọ́. Okerayi really mo gbọ́. Ó ṣe díẹ̀ níbẹ̀ kó tó ṣíwọ́. Ibà àdúgbò Nàdíyù. Wàhídì ọmọ alẹ́kọ̀ọ́ lèṣù. Wàhídì ọmọ awó lèṣù. It's the same dude, the proud drum was saying, Okerayi ti kú mo gbọ́. Wàhídì, did you hear that? So it's the same Wàhídì. Wàhídì ọmọ awó lèṣù. Ọwọ́ ẹ̀ ti bọ́. So when tọwọ́ Yorùbá bá ti bọ́, when something bá wọn lábo, àbó gbọ́, ṣùgbọ́n ṣá pé Okerayi máa kú. Wàhídì ṣùgbọ́n Okerayi ti kú mo gbọ́. Àánú ẹ̀ ṣe mí tèmi ṣe Ọlọ́run. Ọlọ́run kó ṣáà máa ṣọ́ wa ń gbà yìí o.
ọjọ́ kọjọ́ jìnnà síra wọn o. Now he's thinking, he's already in his own consciousness. If Okerayi could die, when is mine? When am I next? When is my turn? So Yoruba, then he go into his humble mode. Why did Yoruba? Okerayi ti kú. Nítòlọ́ sọ́run kídé nice omele in the background. Alimi Alabi lọ sọ́run kò dé mọ́ o, wàásù jùdí kò dé. Okerayi lọ, Ọlọ́run ò lọ. Ó dára ká lówó. Let's go to the last track of the side. Raimi. Ọlọ́run gbọ́, Ọlọ́run mọ̀. Ọlọ́run kẹ́ nìkan jẹ nìkan lọ. Owó àbíjèrè ọmọ. Jọlá owó rẹ̀ ò ní tán. Raimi níragun ọmọ Sàlámì níragun jọlá rẹ̀ níragun. Ọmọ Akínbámi orí ẹyẹ ni kò pẹ́yẹ ìwòtán mi wà parò bí ikán fi dálá orí ẹyẹ ni kò pẹ́yẹ. Káàbọ̀. Níragun. Ọba ni mo bà, ẹ̀rọ ọba ni mo bà ọ́. Rami mi. Ká ọlọ́lá lọ́jọ́ lọ́gbọ́yé náà fún o. Ọmọ Sàlámì níragun ọmọ Sàlámì. Ìwé ńlá ni kò gbọ́dọ̀ rú wẹ́wẹ́. Níragun. Sàlámì Raimi ọmọ Sàlámì ohun tówó bá ṣe tì ilẹ̀ ló ń gbé. Níragun ọmọ Sàlámì gégé dìndì. Níragun Raimi ọmọ Sàlámì níragun ohun tówó bá ṣe tì ilẹ̀ ló ń gbé. There's a lot of drum beats in there. Kasum is good. It's good. Okerayi relé. Okerayi ti kú. Mo gbọ́ Wàhídì. Okerayi ikú Wàhídì ọmọ Awólèṣù. Then Latifu ọmọ Lásùn ń bọ̀ ó ṣe bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe ó ṣe. There are a lot of drum beats. Don't forget your do re mi and leave your message. Leave message.
and I'll leave comments. I'll check them out. You guys remain blessed.